àánú rẹ ló gbé mi fò Olúwa, èmi ò bá ti jábọ́ ọpẹ́lọpẹ́ rẹ o. Gbogbo kòtò tọ́ta gbẹ́ fún mi, èmi kọ́ ló kò sí, wọn kò sí fúnra wọn. Ó gbé mi sókè ga jù ọ̀tá mi lọ, hallelujah. Bí eré bí àwàdà, èmi àti ẹ̀ma tí mo fi júnu. Ọlọ́run ò jẹ́ kí kú orí wa bọ́, kò jẹ́ káìsàn orí wa lílẹ̀. Àwọn ẹni bí ayé kò jẹ́ kó rí wa gbéṣe, kò jẹ́ kó rí wa gbàbọ̀dẹ̀, kò jẹ́ kó rí àwọn kan wa gbàbọ̀dẹ̀, kò jẹ́ kó rí àwọn ọmọ wa gbàbọ̀dẹ̀, kò jẹ́ kó rí àwọn ẹbí wa gbàbọ̀dẹ̀. Ṣé kò yẹ kí èmi àti ẹ dúpẹ́ ni? Ó ṣé Olúwa, ó ṣe tó òdójú àdúrà àti mi bàbá, ó ṣe tó òdójú àdúrà àti mi o. Ìwọ ló ní màmá jáwé Olúwa, ìwọ ló ní màmá wégbò, ó ṣe tó òdójú àdúrà àti mi o. Ọ̀rẹ́ mi káàbọ̀, oṣù àánú lélẹ́yìí o. Psalm 102 verse 13 ó ní pé ìwọ yóò dìde, yóò ṣàánú fún Síónì. Torí pé ìgbà tí ṣojú rere sí, àkókò náà dé, àkókò ojú rere tí Ọlọ́run ṣe tán láti rántí èmi àti títí rere. Òun lóṣù yìí o, inú oṣù yìí èmi àti ẹ a máa ṣoríire sọpá mi. Ọ̀rọ̀ wa máa dáyọ̀, ó máa dára fẹ́mi àti ẹ. A máa lọ láyọ̀, a máa bọ̀ láyọ̀, a máa rí jẹ, a máa rí mu, a máa rí wọ̀, a máa rí iná, a máa rí lò, a máa rí bá ti ṣe, a máa rọ́nà gbígbà. Sọ pé lóṣù yìí ó máa dára fún mi, màá rí tèmi ṣe, ọ̀rọ̀ mi máa dáyọ̀, ìpín mi máa yọrí sí ayọ̀, ó máa yọrí sí rere. Mi ò ní ní ìjọ tèmi pọ̀nà, àtèmi àtọkọ àtọmọ àtẹbí àtàrà, a ò ní sórí burúkú, a ní kàgbákò, àwọn ẹni bí ayé ò ní rí wa gbéṣe, ipá yóò ní ká wa. Bẹ́ẹ̀ ni kótó tí ọ̀tá gbé sílẹ̀, àwọn ló máa kó sí. Èmi àti àní gbọ́fà ní oṣù yìí, orí wa ò ní gbàbòdè, orí wa ní burú, àní rìn ìjọ tèmi pọ̀nà. Ibi tílẹ̀ ti ń béèrè fún ẹ̀jẹ̀, a ò ní gbàbẹ̀ kọjá, àní wọ mọ́tò ẹlẹ́jẹ̀, wọ́n ní jí wa gbé, wọ́n ní jí àwọn ẹbí wa gbé, àṣìgún ọ̀bẹ àṣìta ìbọn kò ní jẹ́ tèmi tiẹ̀. Mọ́tò tó ti so màrìwò mọ́ kò ní gúnlẹ̀ sílé èmi àti ẹ. Mọ́tò tó lọ mọ́ṣúárì, a ní bá wọn wọ̀. Èmi àti ẹ lóṣù Júùnù yìí, a ò ní ṣorí burúkú, àní kàgbákò, a ò ní bólórí burúkú wọkọ̀ pọ̀, ìpín wa ò ní burú. Àwọn áńgẹ́lì àánú yóò bá wa rìnrìn àjò, áńgẹ́lì ojú rere, áńgẹ́lì ìrànlọ́wọ́, áńgẹ́lì oore ọ̀fẹ́, wọ́n bá wa rìnrìn àjò inú oṣù yìí. Èmi àti ẹ máa gbàlejò ayọ̀. Gbogbo ọkọ̀ tó fẹ́ lóyún lágbàáyé lóṣù yìí a máa lóyún, gbogbo ẹni fẹ́ lọ́kọ máa lọ́kọ, gbogbo ẹni fẹ́ láya máa láya, gbogbo ẹni tó wáṣẹ́ máa ríṣẹ́, gbogbo ẹni tó fẹ́ travel out tó máa rí visa ìgbà, ìwọ tó ń wá ìgbèlú ó máa rí gbà. Gbogbo tèmi àti ẹ ń béèrè fún lọ́wọ́ Ọlọ́run lọ́lọ́run máa ṣe fún wa lóṣù yìí. Gbogbo ẹni bá ṣe ìdánwò lóṣù yìí ó máa pàṣẹ, ìwọ tó ti ṣe professional exam tó ò rí ṣe ó máa rí ṣe lóṣù yìí. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí ìgbéga tọ́ sí lóṣù yìí a máa dẹni ìgbéga. Èmi àti ẹ máa lọ́lá, a máa lọ́rọ̀, a máa ní ànító, a máa ní àníṣẹ́kù, a máa wà níbi tí ó yẹ ká wà lákòókò tí a níbẹ̀ láti gba ire tó tọ́ sí wa. Gbogbo ire tó lọ ṣètò fún ayé mi àti ẹ lóṣù ǹjẹ́ ọjọ́ mọ̀ pé kò ní ní ìdíwọ́, kò ní ní ìdènà, kò ní ní àtakò, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe, wọn ò ní fẹ́ lómi ṣe wá. Bẹ́ẹ̀ ni lórúkọ Jésù ní oṣù yìí pákéjì tọ́lọ́run ti kọrúkọ èmi àti ẹ sí, ó máa tẹ̀ wá lọ́wọ́. Sọ pé ó máa tẹ̀ mí lọ́wọ́, mo máa ṣoríire lóṣù yìí, mo máa ríre gbà, ọ̀nà mi máa là sí rere, mo máa lọ rí, mo máa bọ̀ re. Bẹ́ẹ̀ ni ohun gbogbo tọ́lọ́run ṣètò fún ayé mi ó máa tẹ̀ mí lọ́wọ́. Sọ pé ó máa tẹ̀ mí lọ́wọ́.